lọ́sàn-án tó lóru ràn. Ajá ò ní gbókì fún rẹ̀ ó já, àgbò kan ò ní kankan kí wo rẹ̀ ó yọ. Àrà kò ní tán nínú alára láéláé, àbí mi mórin abórin mọ́ mi. Èmi lọ́mú kan lò kan gbà kan fìkan ṣe kan ní lórin. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ béjì alẹ́, mo dé kùtùkùtù béjì òwúrọ̀. Mi ò dé pàpàpà béjì ìyálẹ́ta nítorí èjì burúkú ní dínì lọ́wọ́ ọ̀ṣẹ́ ni. Mo dé o, mo ní mo dé o, mo dé mo fẹ́ k'Elédùmarè lọ́nà ìyanu. Mo fẹ́ máa dáná ewì k'Olúwa kó dá mi sí, kí mi hàn gbogbo ara iṣẹ́ orí itú tí mo lè forí pa. Ibi tó bá wà fẹ́fẹ́ ní màá ń darí ewé oko lọ. Ibi tó bá wẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí gbogbo jọ̀mọ́ mi. Àrà tó bá wà lápẹ̀tẹ ní fìrí dánilé arọ́. Ọ̀nà tó bá wù mí máa gbéṣẹ́ ewì gbà ní tèmi. Mo ti jorógbó kóhùn mi lè gbó, ọmọ aráyé ẹ̀rí kan. Mo ti jọ gẹ̀dẹ̀ kóhùn mi lè dẹ̀, mo ti jẹ kúkú dùnkún nítorí kí n lè lọ èrè ni. Ẹni tí bá ń roko kó ṣíwọ́ koríro. Èèyàn tí bá ń bọ̀ ẹ dàgìrì wá, mo fẹ́ kọrin ewì lọ́nà ìyanu. Mo ti fọgbọ́n ọlọ́gbọ́n délé ọlọ́gbọ́n, mo ti lọ kọ́gbọ́n mọ́gbọ́n. Mo ti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n nílé ọlọ́gbọ́n. Mo ti fọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n àgbà mọ́gbọ́n o. Ẹ ǹlẹ́ o, lámúrí akéwì iṣẹ́ yọ. Ọlọ́gbọ́n tí ń kọrin nínú ọgbọ́n, akéwì tí ń kọrin ewì nínú òye ni. Mo ti pèdè lógúnlógún, mo ti kọrin lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo ti pè nígbanígba. Àsìkò ló tó tí mo fẹ́ kọrin kí Elédùmarè bàbá mi. Ó yá ẹ jẹ́ kí n kọrin fún bàbá. Bí pupa tàbí dúdú l'Elédùmarè èmi ò mọ̀, bí funfun l'Elédùmarè èmi ò lè sọ. Àmọ́ ó dá mi lójú pé mímọ́ l'Olúwa. Mímọ́ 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 l'Elédùmarè ọba. Ọba tó ń jẹ mímọ́, ọba tó ń mu mímọ́, ọba tó ń sọ mímọ́, ọba tó ń gbébi mímọ́, ọba tó ń fi mímọ́ bora bí aṣọ. Kábíyèsí rẹ bàbá mi. Atẹ́rẹ kárí ayé ẹ̀yin ni mò ń ké sí. Olùkápá ayé, olùkápá ọ̀run. Dárídarí ayé, olùdarí ọ̀run. Ọba dánigúnlẹ̀, ọba awonisàn. Kábíyèsí ọba tí ń gbé náà ń pàṣẹ. Ọba jagun má lọ kọ́, ọba jagun má làdá, ọba tí ń jagun tí kì í lópọn lórí ogun. Ẹni akìkìkì tá ò lè kì tán, ọba mi òkè tá a pèpèpè tá ò lè pè pa. Ajílété ajílété, ọba ajílété ń té lórí ọjọ́ kọjọ́ tó yọ. Kábíyèsí rẹ bàbá mi. Elédùmarè ni mò ń kí lọ́wọ́. Ọba akẹ́ni ni, ọba agẹni ni, ọba aṣíni ni, ọba atini ni, ọba amúni ni, ọba awoni ni, ọba agbani ni. Ẹ̀yin lọ́gbàgbà tí ń gbá láìlára, gbanigbani tí ń gbọmọ tiẹ̀ lọ́jọ́ ìṣòro. Ọba tó gbénú wúndíá ṣọlá ńlá, ọba tó ń gbéná adélébọ̀ ṣògo ẹ̀yin ni. Ẹ̀yin lèèyàn ńlá tá a fi sílẹ̀ lálákejì, adélé ayé tán ẹ tún retí wa. Ọba dẹ́dà, ọba aṣẹ̀dá ńlá, ọba alágbára gíga, Òṣogbo orúkọ rẹ̀ ò sá o, àjẹgbó orúkọ rẹ̀ ò pọ́n jìnnìjìnnì. Olúwa wa ni, olúwo ọba tí ń wo gbogbo wa. Ọba tó dá iná tíná kì í jó, ọba tó dá òrùn tó ràn káàkiri ayé gbogbo. Ọba mi òkè lójòjò tó kanlẹ̀ tó kọ̀run. Tólúwa mi bá sọ wípé no sọ̀rọ̀ ọmọ ẹ̀dá, ta léèyàn tó fẹ́ sọ wípé yes kó wá wí. Tólúwa bá sọ wípé yes sọ̀rọ̀ ọmọ adarí wuru, ta ni bàbá ńlá kú ẹni tó fẹ́ sọ wípé irọ́ ni. Olúwa Elédùmarè o, olúwo ọba tí ń wo gbogbo wa. Paríparí ọlá, ọba mi òkè tí ń yọ̀ nínú ògo. Mi ò mọ̀ ọ́ sẹ́, n
ò mọ bí ó ṣe kì ọ́ fáyé. Olúwa Elédùmarè alágbára atóbijù àpáta ayérayé aláàfin ọ̀run. Adúró gbọ̀in gbọ̀in lẹ́yìn asòótọ́, ẹlẹ́bùrú ìkẹ́ ẹlẹ́rù níyìn, ọlọ́run alààyè alààyè alààyè, ọba alààyè lọ́run, ọba ńlá tó gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó ń fọba jẹ, ọba tá ń pè lájò tí ń jẹ́ni nílé, ọba tá ń pè nílé tó ń jẹ́ni lóde. Mi ò mọ̀ ọ́ sẹ́, ìró rẹ làwa ń gbọ́, atófaratì atófẹ̀yìntì alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, adákẹ́dájọ́ adákẹ́jà atóríṣe alábàárìn ayérayé abiyẹmọ òde ọ̀run, ọba tí ń sọ lórí burúkú lólóríire. Olúwa mi o, ìwọ lolùbádámọ̀ràn olùmọ̀ràn ọkàn, ọba tó mọ̀ wá ọba tó mọ̀ wá ọba tó mọ̀ ohun tá a fẹ́ ṣe. Ààyè ò pọ̀ nínú fọ́nrán òun mọ́ o, ó yá ẹ máa bá mi ká lọ, ẹ tẹ̀lé mi lórí ẹ̀rọ ayélujára. Lámúrí lèmi jẹ́ ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí, èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire.